láwùjọ tó rárá. Yorùbá nation. Àwọn tó rà l'Àbújá gbọ́ wa dáadáa o. Yorùbá nation. Yorùbá nation. Yorùbá nation. Ẹ jẹ́ mo fẹ́ ká tẹ́tí ká gbọ́ nǹkan tá a fẹ́ sọ yìí. Gbogbo àwa tá a jẹ́ ọmọ Èkìtì níbí yìí. Kí o tí wọ́n bá ka àwọn ilẹ̀ tó ka ìwé jù ní gbogbo àgbáyé. Èkìtì olókàwé jù ní gbogbo àgbáyé pátápátá.